Ẹ káàárọ̀ o, ẹ̀yin aráalé, a kú ojúmọ́, a kú oṣù tuntun, oṣù February nínú ọdún 2026. A dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìpè tí ó fún wa láti jẹ́ àyànfẹ́, láti jẹ́ ọmọ Jésù, ọmọ Ọlọ́run, láti jẹ́ ara Kristi, láti wà nínú ìpinnu Ọlọ́run, láti jẹ́ àwọn àjogún ìjọba Ọlọ́run. Olúwa a dúpẹ́ fún ẹ̀bùn oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa, tí ẹ fi ta wá lọ́rẹ. A dúpẹ́ wípé kì í ṣe nípa agbára wa, kì í ṣe nípa mímọ̀ ṣe wa, kì í ṣe nítorí wípé a dáa tó nínú ara wa, bí kò ṣe nípa àánú àti ẹ̀bùn ìfẹ́. Olúwa ẹ gba ọpẹ́ wa, Olúwa ẹ gba ìyìn wa. A dúpẹ́ fún ẹ̀bùn ìfẹ́ yín, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín tí ó ń ṣàmúlò wa. Olúwa a dúpẹ́ fún ìdàpọ̀ ẹ̀mí mímọ́ tí ó fi wá sílẹ̀ nínú ayé rúdurùdu àti ayé ìjìyà yìí. A dúpẹ́ wípé ju gbogbo rẹ̀ lọ, ẹ wà pẹ̀lú wa síbẹ̀, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Bẹ́ẹ̀ ìfẹ́ wọnú ọ̀rọ̀ yín lọ, Olúwa ẹ fi ọ̀rọ̀ yín bọ̀ wá, kí ẹ sì pa wá mọ́ kúrò nínú ibi. Lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù, ẹ̀yin Olúwa lógo, ògo f'Olódùmarè. Ní àárọ̀ yìí, a ó máa wo àkọlé tó dá lórí kí nìdí tí àwọn ènìyàn fi ń jalè, kí nìdí táwọn èèyàn ṣe ń jalè, kí nìdí a dẹ̀ ní àkọsílẹ̀ nígbà wípé ìdí kìíní pàtó tí àwọn ènìyàn ṣe ń jalè, òun ni ojú kòkòrò táwọn òyìnbó pè ní covetousness. Ìyẹn ni pé ohun ọwọ́ mi ò tó, màá fi gọ̀ǹgọ̀ fa. Èèyàn rí ohun tí tó jẹ́ tẹlòmíì, tó jẹ́ ti ará àdúgbò ẹ̀, ó wá wọ̀ lójú, ó wá fi tipátìkúùkù àti ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí, ó fi wọ̀ sí ọ̀dọ̀ ẹ̀. Òun ni à ń gbé yẹ̀wò ní nínú ìwé Joshua orí keje ẹsẹ̀ ìkíní dé 26. Joshua 7:1-26. Ìtàn Akan ló wà níbẹ̀. Ẹ jẹ́ kí a tẹ́tí kí a gbọ́. Ṣùgbọ́n àwọn ọmọ Israẹli dẹ́ṣẹ̀ kan ní ti ohun ìyàsọ́tọ̀. Nítorí tí Akani ọmọ Kami, ọmọ Sabdi, ọmọ Serah, ẹ̀yà Juda, ó mú nínú ohun ìyàsọ́tọ̀. Ìbínú Olúwa sì rú sí àwọn ọmọ Israẹli. Joshua sì rán ènìyàn láti Jericho lọ sí Ai, tí ń bẹ lẹ́bàá Beti-Afeni ní ìlà oòrùn Betiel. Betiel ó sì wí fún wọn pé, ẹ gòkè lọ kí ẹ sì ṣáámì ilẹ̀ náà. Àwọn ènìyàn náà gòkè lọ, wọ́n sì ṣáámì Ai. Wọ́n sì padà tọ̀ Joshua wá, wọ́n sì wí fún un pé, má ṣe jẹ́ kí gbogbo ènìyàn kí ó gòkè lọ, ṣùgbọ́n jẹ́ kí ìwọ̀n ẹgbàá tàbí ẹgbẹ̀ẹ́dógún ènìyàn kí ó gòkè lọ, kí wọ́n sì kọlù Ai. Má ṣe jẹ́ kí gbogbo ènìyàn lọ síbẹ̀. Má ṣe jẹ́ kí gbogbo ènìyàn lọ ṣiṣẹ́ níbẹ̀, nítorí díẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ ni ìwọ̀n ẹgbẹ̀ẹ́dógún ènìyàn gòkè lọ síbẹ̀, wọ́n sì sá níwájú àwọn ènìyàn Ai. Àwọn ènìyàn Ai pa ènìyàn 36 nínú wọn. Wọ́n sì lépa wọn láti ẹnubodè títí dé Ṣebarim. Wọ́n sì pa wọ́n bí wọ́n ti ń sọ̀kalẹ̀. Àyà àwọn ènìyàn náà já, ó sì di omi. Joshua sì fa aṣọ rẹ̀ ya, ó sì dojúbolẹ̀ níwájú àpótí Olúwa títí di àṣálẹ́. Òun àti àwọn àgbà Israẹli, wọ́n sì bu èkuru sí orí wọn. Joshua sì wí pé, yé Olúwa Ọlọ́run, nítorí kí ni ìwọ fi mú àwọn ènìyàn yìí kọjá Jọ́dánì láti fi wá lé ọwọ́ àwọn Amórì láti pa wá run? Àwa ìbá mọ̀ kí a jókòó ní ìhà kejì ọ̀wọ́n Jọ́dánì. Olúwa, kí ni èmi ó wí nígbà tí Israẹli pa ẹ̀yìn wọn dà níwájú àwọn ọ̀tá wọn? Nítorí tí àwọn ará Kénáánì àti gbogbo àwọn ará ilẹ̀ náà yóò gbọ́, wọ́n sì yí wa ká, wọ́n sì ké orúkọ wa kúrò ní ayé. Kí ni ìwọ wá ṣe fún orúkọ ńlá rẹ? Olúwa sì wí fún Joshua pé, dìde, èéṣe tí ìwọ fi dojú rẹ bolẹ̀ báyìí? Israẹli ti dẹ́ṣẹ̀,
wọ́n sì ti bà májẹ̀mú mi jẹ́ tí mo pa láṣẹ fún wọn. Àní wọ́n ti mú nínú ohun ìyàsọ́tọ̀ nì, wọ́n sì jalè, wọ́n sì ṣe àgàbàgebè pẹ̀lú. Àní wọ́n sì fi sínú ẹrù wọn. Nítorí náà ni àwọn ọmọ Israẹli kò ṣe lè dúró níwájú àwọn ọ̀tá wọn. Wọ́n pẹ̀yìndà níwájú àwọn ọ̀tá wọn nítorí tí wọ́n di ẹni ìfibú. Èmi kì yóò wà pẹ̀lú yín mọ́, bí kò ṣe pé ẹ̀yin pa ohun ìyàsọ́tọ̀ ọ̀run kúrò láàrin yín. Dídé, yà àwọn ènìyàn náà sí mímọ́, kí o sì wí pé ẹ yà ara yín sí mímọ́ fún ọ̀la. Nítorí báyìí ni Olúwa, Ọlọ́run Israẹli wí pé ohun ìyàsọ́tọ̀ kan ń bẹ nínú rẹ̀, ìwọ Israẹli. Ìwọ kì yóò lè dúró níwájú àwọn ọ̀tá rẹ títí ẹ̀yin ó fi mú ohun ìyàsọ́tọ̀ náà kúrò nínú yín. Nítorí náà ní òwúrọ̀, a ó mú yín wá gẹ́gẹ́ bí ẹ̀yà yín. Yóò sì ṣe, ẹ̀yà tí Olúwa bá mú yóò wá gẹ́gẹ́ bí ìdílé, àti ìdílé tí Olúwa bá mú yóò wá ní àgbàgbólé, àti agbolé tí Olúwa bá mú yóò wá ní ọkùnrin kọ̀ọ̀kan. Yóò sì ṣe, ẹni tí a bá mú pẹ̀lú ohun ìyàsọ́tọ̀ náà, a ó fi iná sun òun àti ohun gbogbo tí ó ní, nítorí tí ó rú òfin Olúwa, àti nítorí tí ó sì hu ìwàkiwà ní Israẹli. Bẹ́ẹ̀ ni Joṣua dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì mú Israẹli wá gẹ́gẹ́ bí ẹ̀yà wọn, a sì mú ẹ̀yà Juda. Ó sì mú ìdílé Juda wá, a sì mú ìdílé Sera. Ó sì mú ìdílé Sera wá ní ọkùnrin kọ̀ọ̀kan, a sì mú Zabdi. Ó sì mú ara ilé rẹ̀ ní ọkùnrin kọ̀ọ̀kan, a sì mú Akani ọmọ Kami, ọmọ Sabdi, ọmọ Sera nínú ẹ̀yà Juda. Joṣua sì wí fún Akani pé, ọmọ mi, mo bẹ̀ ọ́, fi ògo fún Olúwa, Ọlọ́run Israẹli, kí o sì jẹ́wọ́ fún un, kí o sì sọ fún mi nísinsìnyí ohun tí ìwọ ṣe. Má ṣe pa á mọ́ fún mi. Akani sì dá Joṣua lóhùn, ó sì wí pé, nítòótọ́ ni mo ṣẹ̀ sí Olúwa, Ọlọ́run Israẹli, báyìí ni mo ṣe. Nígbà tí mo rí ẹ̀wù Bábélì kan dáradára nínú ìkòwò, àti igba ṣẹ́kẹ́lì fàdákà, àti dìndín wúrà kan olóṣùwọ̀n 50 ṣẹ́kẹ́lì. Mo ṣojú kòkòrò wọn, mo sì mú wọn. Ṣá wò, a fi wọ́n pamọ́ ní ilẹ̀ láàrin àgọ́ mi, àti fàdákà náà lábẹ́ rẹ̀. Joṣua sì rán òǹṣẹ́, wọ́n sì sáré wọ inú àgọ́ náà. Sì kíyèsi, a fi pamọ́ nínú àgọ́ rẹ̀ àti fàdákà lábẹ́ rẹ̀. Wọ́n sì mú wọn jáde láàrin àgọ́ náà. Wọ́n sì mú wọn wá sọ́dọ̀ Joṣua àti sọ́dọ̀ gbogbo àwọn ọmọ Israẹli. Wọ́n sì fi wọ́n lélẹ̀ níwájú Olúwa. Joṣua àti gbogbo Israẹli pẹ̀lú rẹ̀ sì mú Akani ọmọ Sera àti fàdákà náà, àti ẹ̀wù náà, àti dìndín wúrà náà, àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin, àti àwọn ọmọ rẹ̀ obìnrin, àti akọ màlúù rẹ̀, àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, àti àgùntàn rẹ̀, àti àgọ́ rẹ̀, àti ohun gbogbo tí ó ní. Wọ́n sì mú wọn lọ sí ibi àfonífojì Akor. Joṣua sì wí pé, èéṣe tí ìwọ fi yọ wá lẹ́nu? Olúwa yóò yọ ìwọ náà lẹ́nu ní òní yìí. Gbogbo Israẹli sì sọ ọ́ ní òkúta pa. Wọ́n sì dáná sun wọ́n, wọ́n sọ wọ́n ní òkúta. Wọ́n sì kọ́ òkìtì òkúta ńlá kan lé lórí títí di òní olónìí. Olúwa sì yí padà kúrò nínú ìmúná ìbínú rẹ̀. Nítorí náà ni a ṣe ń pe orúkọ ibẹ̀ ní àfonífojì Akor títí di òní olónìí. Bí Olúwa kí ó bù fún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù Olúwa. Tí a bá wọnú ìtàn yìí dáadáa, a rí ẹ̀kọ́ mélòó kan pàtàkì kọ́ lára ìtàn náà. Àkọ́kọ́, a rí wípé Akani, ọkùnrin tí ọ̀rọ̀ ìtàn wa lénìí tó dálé lórí, tá bá wò fínífíní, a máa rí wípé ọ̀lẹ ọkùnrin ni Akani ṣe. Ọ̀lẹ afàjò, ọ̀lẹ alápámáṣiṣẹ́, òun ni Akani. Ìdí tí a fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn nǹkan tí ó tẹ̀ ní òun rí gan, tá bá gbé lọ gbé bọ̀, tá yẹ̀ wò, èló náà ni gbogbo ẹ̀ wá já sí. Èló ló bá dé tí ó fi tìtorí ẹ̀ pàdánù ìjọba Ọlọ́run, tí ó fi tìtorí ẹ̀ fi ẹ̀mí òun àti àwọn ọmọ ẹ̀ àti ẹbí ẹ̀ wéwu. Èló gan ni gbogbo ohun tí ó rí nínú ìkógun tí ó fi sọ ilé Israẹli sínú ìdààmú, títí wọ́n fi pa àwọn
ọmọ Ísírẹ́lì mẹ́rìndínlógójì. Nítorí náà a ní láti wo ọ̀rọ̀ yẹn finifini ká rí wípé ìdí kan pàtó táwọn ènìyàn fi ń jalè òun ni ọ̀lẹ tí ó dẹ̀ fẹ́ ṣe kíni tó fẹ́ jẹ́ oní nǹkan. Ọ̀lẹ tí ó ní ojú kòkòrò ni yóò mú wọn ṣe àṣemáṣe wípé wọ́n jalè. Ṣùgbọ́n ọ̀lẹ gangan ni ọ̀lẹ tí wọ́n lẹ òun gangan ni ohun ìkọ̀kọ̀ tí ó jẹ́ ohun tí ó ń darí wọn sínú ẹ̀ṣẹ̀. Ẹ rántí pé Bíbélì ní má ṣe fà wá sínú ìdẹ̀wò ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Ara ìdẹ̀wò tí onígbàgbọ́ ní tí onígbàgbọ́ ò bá ríṣẹ́ ṣe òun ni ìdẹ̀wò ojú kòkòrò. Ọlọ́run ò sì fẹ́ kí a fi gbogbo ayé wa kí a fi lé àwọn ohun ìní. Nítorí náà a gbọ́dọ̀ ní ìkóra ẹni níjàánu. A gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn. Ẹni tó bá ní ìtẹ́lọ́rùn inú ọ̀pọ̀ ni ó máa gbé. Ṣùgbọ́n àwọn tí ò ní ìtẹ́lọ́rùn ohun ọ̀pọ̀ tó bá ní gan wọ́n á ní kò tó ni. Ẹni tí ò bá ní ìtẹ́lọ́rùn kò sí ohun tí yóò tó fún, yóò túbọ̀ máa wá fúnni báyìí ni ọwọ́ ẹyẹlé wọn máa ké. Nítorí náà tá bá tún wo àwọn nǹkan tí ó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, a tún rí wípé ìdájọ́ Ọlọ́run ìdájọ́ tó tọ́, ìdájọ́ tó yẹ ni. Kí báwo ni Ọlọ́run dẹ̀ ṣe dájọ́ ẹ̀? Ọlọ́run ní kí wọ́n kó Ákánì àti gbogbo ohun tí ó ní láyé lọ́run àtẹ̀bí àti ará àti gbogbo ohun ìní ẹ̀ kí wọ́n ṣe kíni kó wọn sójú kan kí àwọn ènìyàn lẹ̀ lóko pa kí wọ́n dẹ̀ ṣe kíni kó dẹ̀ dáná sun. A mọ̀ pé irú Ọlọ́run ìfẹ́ ta ní Ọlọ́run wa, báwo ni Ọlọ́run ìfẹ́ ṣe máa ṣe irú nǹkan báyìí? A ní láti rántí wípé Ọlọ́run ìfẹ́ tí à ń sọ yìí òun náà sì ni iná ajónirun. Ní pé a gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run nígbàkúgbà. Kò ń ṣe ìbẹ̀rù ìparun ṣùgbọ́n ìbẹ̀rù ìwárìrì tó fi hàn wípé a fi Ọlọ́run sípò ọlá, abo èèyàn, abo ògo fún. Ṣùgbọ́n ẹni tí ò bá ní ìbẹ̀rù Ọlọ́run tí ò fi ọlá fún Olúwa kò ní lè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, kò ní lè tẹ̀lé òfin tí Ọlọ́run ti fi lélẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Torí náà ará, mo rọ̀ wá ní àṣálẹ́ yìí ní òwúrọ̀ yìí pé kí a sá fún ojú kòkòrò. Ojú kòkòrò kì í ṣe nínú nǹkan nìkan kódà títí mọ́ aya aláya, títí mọ́ orúkọ olórúkọ, títí mọ́ àwọn ohun ìní tí a lè fojú rí àti tí a lè fojú rí. A ní láti ṣọ́ra fún ojú kòkòrò nítorí díẹ̀ òkèlè kí wọ́n báyìí pẹ̀lú ìtẹ́lọ́rùn ó sàn ju ẹran ọ̀rá àbọ́pa lọ nínú ohun ti ìjà. Yẹn ni wípé ìtẹ́lọ́rùn lọ́ba, ìtẹ́lọ́rùn lójú. Ọlọ́run tí a dẹ̀ ń sìn yóò ràn wá lọ́wọ́, yóò fún wa ní ìtẹ́lọ́rùn kí a lè sá fún ìkẹ́kùn ẹ̀ṣẹ̀ olè jíjà. Kábíyèsí a dúpẹ́ fún ọ̀rọ̀ yìí tí a ti gbọ́ ní òwúrọ̀ yìí. A gbàdúrà wípé ọ̀rọ̀ yìí yóò yí wa lọ́kàn padà. Gbogbo ohun tí a ti ń ṣe ojú kòkòrò sí, ẹ ó kọ́ wa nínú Kristi láti yíṣẹ́ padà. Ẹ ó ràn wá lọ́wọ́ nípa agbára ẹ̀mí mímọ́ láti rí wípé àwọn nǹkan yìí kò lè mú wa dé ilé èbúté ògo. Wípé a ò lè jogún ìjọba Ọlọ́run pẹ̀lú jíjẹ mímu ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́. Olúwa ẹ túbọ̀ fún wa ní oore ọ̀fẹ́. Ẹ túbọ̀ kọ́ wa mọ̀ ṣe. Ẹ túbọ̀ darí wa. Ẹ gbà wá lọ́wọ́ ìdẹ̀wò. Ẹ gbà wá lọ́wọ́ bìlísì. Olúwa ẹ ṣe amọ̀nà wa. Olúwa ẹ ràn wá lọ́wọ́. Olúwa ẹ kọ́ wa mọ̀ ṣe. Kristi agbára wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ̀yin Olúwa lógo ògo f'Olódùmarè.